jẹ́ wípé oníbàárà mi ní rán mi létí wípé àwòrán ọjọ́ ìbí àwọn ṣé mi ò gbàgbé. Kíákíá ni mo ti débẹ̀ tí mò ń wá àga kúrò níbi tí mo fẹ́ lò torí mo fẹ́ lo bẹ̀rù ni. Mo sì ń sọ fún oníbàárà mi wípé ẹ dákun ẹ kúrò bẹ́ẹ̀, ẹ má jága ó bá yín lẹ́sẹ̀, òkòwò iṣẹ́ mi lè pé. Mo bọ́ sójú fèrèsé, mo yọ aṣọ tó wà ń bẹ́ẹ̀, mo ń yọ kúrò níbi tí wọ́n fi kọ́ sí, mo já a wálẹ̀. Mo bọ́ sẹ́gbẹ́ kejì náà, mo tún já àwo náà wálẹ̀ nítorí mo fẹ́ lo bẹ̀rù fún oníbàárà mi ni. Mo ń tún ṣe kí gbogbo ẹ̀ kó lè dúró dáadáa ni. Mo tún ṣe mo tò dáadáa. Ni mo wá wò wípé a tẹ nǹkan sílẹ̀ ńlẹ̀ yìí, a lè filẹ̀ bẹ́ẹ̀. Mo mú ẹní ìkírun mi, mo tẹ̀ sí ibẹ̀ kí oníbàárà mi kí wọ́n lè jókòó sí gẹ́gẹ́ bí ènìyàn ńlá tí wọ́n jẹ́. Mo gbá àpótí ìtìsẹ̀, mo fi gun òkè láti tún aṣọ òun ṣe lókè dáadáa ni. Oníbàárà mi náà ni wọ́n ń bọ̀ yìí, ẹ mọ̀ rọra, ẹ mọ̀ wọlẹ̀. Èèyàn ńlá ni oníbàárà mi, ẹ rí wípé ẹni ńlá ló tó pè mí síṣẹ́. Kì í ṣèyàn kékeré, bẹ́ẹ̀ ni mò ń sáré tún ibi tí wọ́n jókòó sí nítorí a gbọ́dọ̀ jẹ́ kí orí adé kí wọ́n jókòó sí ilẹ̀ ńlẹ̀ lásán. Mo ṣáà ń gbé wọn, mò ń kẹ́ wọn gẹ̀gẹ̀ ní pé ó dá ẹ jókòó bàbá o. Bẹ́ẹ̀ ni mò ń wò pé a kò má rọrùn, iṣẹ́ owó ò rọrùn. Mo lọ mú àwọn ohun tí màá fi yàwòrán mi. Bẹ́ẹ̀ lóníbàárà mi ń lùlù sí mi ń bàdí ni mò ń jó nínú wa ń dùn. Kò rọrùn nítorí oníbàárà yìí wọ́n fẹ́ràn àríyá, wọ́n ń lùlù ni wọ́n ń jó ni wọ́n ń lùlù láṣà ń ṣe gbogbo ẹ̀. A ṣáà gbìyànjú wípé ká ṣáà rí àwọn àwòrán tí wọ́n lò fún ọjọ́ ìbí wọn kí wọ́n lè pè mí ní ọdún tó ń bọ̀. Ẹ wo lára yìí tá a yàrá o, wọ́n pọ̀ àmọ́ ìkànnì. A tún lọ síbòmíì nítorí wọ́n ti wọṣọ ti èdè Gẹ̀ẹ́sì, wọ́n ṣáà rẹ́rìn ni. Ọmọ náà mọ̀ pa. Yìí wà lẹ́ni ò sí nǹkan, oníbàárà mi rẹwà lọ́mọ. Bẹ́ẹ̀ làwọn náà inú wọn ń dùn. Ká tó rí bíi mélòó yà, ó lágbára. Lára àwọn èyí tá a yà rèé o. Àwọn míì tún rèé. Mo gbìyànjú àbí mi gbìyànjú, àmọ́ ká má parọ́, ọmọ dà síbẹ̀. Ó dàbọ̀ tẹ́ ẹ bá níṣẹ́, ẹ dákun ẹ pè mí o, owó mi ò sì pọ̀. Ire o, mo rí yín.